Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin olólùfẹ́ rẹ̀ káàbọ̀ sórí ẹ̀ka Mubcom. Orúkọ tèmi ni Ọ̀tẹ́gbẹ̀mí Lára. Kí náà tún wà nìkan tí a gbé wá lónìí? Òun náà ni nǹkan tí a kọ sókè ratio. Òun náà nìkan tí a gbé wá tí a máa ṣàlàyé fún wa. Àmọ́ ká tó wá lọ, ẹ lọ mọ́ bá wa. Ẹ ṣe gan tí ẹ ń tẹ̀lé wa ká lọ. Kí náà wà nìkan tí à ń pè ní ratio? Gẹ́gẹ́ bí a ṣe kọ́ ní introduction, a kàn máa ṣe introduction fún wa báyìí tí a dẹ̀ tún máa ṣe àwọn question lórí ẹ̀ ní ẹ̀kọ́ wa tó yí tá bá ti ń tẹ̀síwájú. Kí náà wà nìkan tí à ń pè ní ratio? Gẹ́gẹ́ bá a ṣe kọ́, wọ́n ní a ratio is a way of comparing two or more quantities of the same kind. Nǹkan tí wọ́n sọ fún wa bíbí ni pé a fẹ́ mọ ìyàtọ̀ láàrin òǹkà àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n jẹ́ nǹkan kan náà. Kí náà wà nìkan tí a fi gẹ́gẹ́ bí àpẹẹrẹ tá a bá ní obìnrin ọkùnrin. Fi hàn pé obìnrin ọkùnrin láti mọ̀ pé ìyàtọ̀ wà láàrin wọn. Àmọ́ òǹkà wọn ni a kàn fẹ́ mọ ìyàtọ̀, la fẹ́ mọ compare mọ́ra wọn. A fẹ́ mọ ìyàtọ̀ láàrin òǹkà wọn. Tá bá ní a ní obìnrin méje which is 7, a dẹ̀ ní ọkùnrin 5 which is 5. A jẹ́ pé a fẹ́ mọ ìyàtọ̀ láàrin òǹkà wọn, a jẹ́ pé a ní 7 to 5, obìnrin 7, ọkùnrin 5. Ẹ rí i pé ìyàtọ̀ tó wà ń bẹ nìyí. Ìtumọ̀ ratio ni pé ká mọ ìyàtọ̀ láàrin òǹkà àwọn nǹkan tó jọ jẹ́ nǹkan kan náà. Ká kàn mọ ìyàtọ̀ láàrin wọn. Òǹkà ni a fẹ́ lò kì í ṣe characteristics. Gẹ́gẹ́ bí a ṣe wá ń sọ lọ, wọ́n ní irú example wọ́n ní in a class we have 5 boys and 8 girls. Ẹ ti rí 5 boys and 8 girls. A jẹ́ pé nínú class wa ní ọkùnrin 5, a dẹ̀ ní obìnrin 8. Tẹ́ bá wá wò ọkùnrin 5 obìnrin, a jẹ́ pé 5 to what? To 8 ò ní wọ́n. Wípé ratio boys to girls ó máa wá jẹ́ 5 to 8. Bí ratio ṣe máa ń lọ nìyẹn. Tẹ́ bá wò náà lápò ratio of boys to girls is what? 5 to 5 ratio 8. A máa ń kọ́ báyìí. Oríṣiríṣi ọ̀nà la máa ń gbà kọ́ torí tẹ́ bá rí ní ọ̀nà oríṣiríṣi kó má lè bá dàrú. Tẹ́ bá wò a máa ń lo column. Ẹ ti rí column yẹn òun la kọ sí ibi. Òun ni a kọ́ fi ṣe example yìí. A lè ní 5 to what? 8. The same thing náà ni. Tàbí ká lo tò yìí ká kọ́ sí láàrin pé 5 to 8. Ẹ ti rí the same thing náà là ń sọ. Tàbí ká lo fraction. Tá bá kọ́ báyìí náà tá bá ní 5 all over what? 8, 5 over 8. Ẹ rí pé the same thing ni. Gbogbo báwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ṣe wà yìí, nǹkan kan náà ni wọ́n. Ẹ bá rí báyìí, nǹkan kan náà ni nǹkan tí à ń kọ́. Ẹ rí pé a lo column, a lo tò, a dẹ̀ lo fraction. Bí a ṣe bá ń kọ ratio nìyẹn. Ká wá mọ̀ ṣe example kékeré tá kàn fi máa ṣe bí introduction láti ń ṣe lọ́wọ́. Tí a kàn tún fi máa ṣe àlàyé fún wa. Example tí a mọ̀ ṣe náà lélẹ́yìí. Wọ́n ní if there are 10 oranges and 5 apples. Tẹ́ bá wò orange, apple, ẹ rí pé fruit ni wọ́n. The same kind nìyẹn. Wọ́n jọ wà ní nǹkan kan náà. Ọkùnrin obìnrin the same kind nìyẹn. Wọ́n jọ jẹ́ nǹkan kan náà. Apple, orange, ṣé àpé wọ́n yàtọ̀ ní èso wọn yàtọ̀ but fruit náà ni a máa categorize wọn sí. Àmọ́ òǹkà wọn ni a fẹ́ lò. Òun náà ni ká tún máa ṣàlàyé fún wa báyìí. Tẹ́ bá wọ́n ní if there are 10 oranges and 5 apples, find the ratio of oranges to apples. Wọ́n ní ká wá ratio oranges to apples. Tẹ́ bá wò solution náà la kọ sí ibi. Wọ́n ní ratio of oranges to apples. Kí ni ratio? Gẹ́gẹ́ bá ṣe kọ́ pé a máa ń kọ́ ní kí ni oranges. Orange a ní 10 which is 10. Mélòó ni apple wa? Ó jẹ́ 5 ratio. Ṣẹ̀ǹbó oríṣiríṣi la ni a máa ń gbà kọ́ 5. Ẹ ti rí àbágẹ́tẹ̀. A máa sì lè ṣe lè síwájú torí pé kí ni? Ṣẹ̀ǹpé a sì lè kọ́ báyìí 10 over what? Over 5. Ẹ rí fún ìlàkọ yẹn. Tá bá wá divide dédé tá bá ní 5 mélòó la máa rí níbi a rí pé 1 ni. 5 mélòó la máa rí níbi ó jẹ́ 2. A jẹ́ pé answer ó jẹ́ kí ni 2 over 1. Ratio wa máa wá jẹ́ kí ni 2 ratio 1 ni a bá get answer. Ẹ rí báyìí. Òun la get. Ẹ rí pé fraction lélẹ̀. 2 ratio 1 a dẹ̀ ní 2 to 1. Oríṣiríṣi ọ̀nà ni a máa ń gbà kọ́ bí a ṣe máa ń ṣe tí ò lè rárá ni. Ẹ̀kọ́ wa tí ó bá tún tẹ̀lé lé, a mọ̀ ṣe àwọn question oríṣiríṣi lórí rẹ̀. Question tẹ́yìn náà lè ṣe òun náà lélẹ̀. Ẹ ṣe gan tí ẹ ń tẹ̀lé wa kálọ.